Ẹ lọ́bọ̀ lóyún. Ẹ bá ń gbélé wọn lọ́wọ́. Ọmọ tó sọ lẹ́nu àkóyà ló sọ fún ọ̀rọ̀ wa létí àwọn ìtàn. Àwọn tó ti kọjá lọ nílẹ̀ yìí ọ̀rọ̀ àgbà ni tó ti kọjá lọ nílẹ̀ yìí ọ̀rọ̀ ìtàn ni. Bọ̀dà n ò ní pín mọ́. Abẹ́yẹ. Ẹ máa bọ̀ padà bẹ́yẹ. Ẹ máa bọ̀ bẹ́yẹ. Ẹ máa bọ̀. Ẹ ní sùúrù. Ẹ jọ. Ní bàbá yìí. Ní bàbá yìí. Báwo. Bọ̀dà n ò ní pín mọ́. Abẹ́yẹ. Ẹ máa bọ̀ padà bẹ́yẹ. Ẹ máa bọ̀ bẹ́yẹ. Ẹ máa bọ̀. Ẹ ní sùúrù. Ẹ jọ. Ní bàbá yìí. Ní bàbá yìí. Ní bàbá eléyìí. Bàbá. Ó dàbà o. Mo kì í ẹ mọ̀mọ́ ṣe. Ẹ ní sùúrù ẹ mọ̀mọ́ ṣe o. Ẹ má parọ́. Mo lẹ ti jogún oògùn. Ilé ìyá mi àti ilé bàbá náà ni. Lẹ ti jogún oògùn. Bẹ́ẹ̀ni. Wọ́n wá gbélé yín lọ́wọ́. Bẹ́ẹ̀ni. Bíi ti bò. Nígbà tó lọ́n bá ti kọ́ mọ́yàn. Tó lọ́n bá ti kọ́ mọ́yàn pé àríyè kan lọ. Ẹ̀mìyàn lè jákàndá ńlá ìwáyé ní ìyá méjì ìjókòó bẹ̀. Àìwáyé amọ̀rò tú. Nígbà tá a jákàndá náà ni kí ọlọ́fin kankan jìn kéèyàn. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ìgbà tó náà wá fi ìbọn jí oògùn jíǹkì yín gẹ́gẹ́ bí oògùn ṣé ẹ lè yìnbọn. Iṣẹ́ rẹ̀ gangan. Eléyìí àfipọ̀ kẹrẹ́ nu gbó ni. Ẹ dẹ̀ nípa. Mi sùn nǹkan kí n tó yìn. Bí ti bò. Ẹ dúró. Ẹ yìí sùn kankan tó yìn. Kò sí lákọ̀. Mo fẹ́ kẹ́ báǹkì báyìí ẹ ti ẹ̀yìn wò lójú mi. Ẹ dákun ọ̀dà. Wọ́n mọ̀ pé ẹ lọ báǹkì. Wọ́n lọ báǹkì mo fẹ́ kẹ́yìn lójú mi. Bọ̀dá mi ẹ jẹ́ kí n mọ̀ ṣe ń ta fífún ẹ lọ kì bọ̀dà. Mo fẹ́ fi jára pé bọ̀dà ilé aládìí mo jí. Ilé aládìí mo nábà mi rí. Tí mo wá sọ́dọ̀ ẹ dúró. Ilé aládìí. Iṣẹ́ yẹn ó yẹ ká rẹ́ báyìí lórí báyìí. Ẹ ní sùúrù. Mo wá fún gan. Mo ti pín gan. Ẹ ní sùúrù. Ẹ wà nínú àwọn ìwé ẹ̀kọ́. Bẹ́ẹ̀ni, èmi ni general commandant OPC. Èmi ni general commandant fásitì ní ìlú Mọdákẹ́kẹ́. Ẹ dẹ̀ lọ ẹ má jáde lóru. Tílẹ̀ bá sún nísìnyí báyìí mo ń lọ bí sẹ́ni. No kò lè tó bẹ́ẹ̀ yẹn. No ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀. Ṣé rí ẹ má pẹ̀lú ayín lákàndá. Tẹ bá pẹ̀lú ayín lákàndá dùn mí. Ṣé kí n sọ reason? Gbogbo yẹn làkàndá. Ibi tọ́lọ́ ń dolúkálùkù sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ dúpẹ́ bọ́lọ̀ ń ṣe dá yín. Ṣé n sọ kíní kan fún yín? Ẹ máa láwọn ọ̀rọ̀ náà lè ṣètò. Ṣé mo parọ́ ni? Tí gbogbo ẹ̀ pé ṣé n sọ kíní kan fún yín? Ẹni tó pé ni yín. Bọ́lọ̀ ń ṣe sọ pé fẹ́ wáyé ni. Ṣẹ́gẹ̀tì ẹ̀ bẹ́ẹ̀ lo 80 láyé Ọlọ́run ni máa lò lọ náà. Bẹ́ẹ̀ lo 90 máa lò lọ náà. Àwọn ọ̀rọ̀ yín tó kù. Àbẹ́ ẹ̀ ti gbọ́ pàwọn ọ̀rọ̀ yín tó kù. Kíní kan wá ń yà mí lẹ́nu. Ta ló kọ́ yín níbọn yín? Bẹ́ẹ̀ ni a máa bí nígbà míì. Iṣẹ́ ọdẹ bàbá mi. Ọdẹ bàbá mi. Bàbá ìyá mi kan ọdẹ ni. Ilé ìyá mi lè san náà ní sàbí. Mo sì jogún ẹ̀, mo jogún ọ̀nà kejì. Mo tún wá jogún ẹ̀ káàkiri. Ọlọ́run bàbá mi náà tún ní. Tàbá débì kan, tàbá bá gbàlagbà bì kan. Ọmọdé bẹ́ẹ̀ ni ọmọdé rẹ̀ lẹ̀ á ní tẹ̀lé bàbá gbà. Ibẹ̀ làgbà ìwọ ọmọ ẹ̀yà gbà. Dáná fi ń nǹkan kún nǹkan náà nìyẹn. Bẹ́ẹ̀ ni sà. A jẹ́ pé ìṣẹ́ ń tán kàdédé kì mọ́lẹ̀ náà àdúgbò. Ọlọ́run má jẹ́. Bíi ti bó ṣó ti ṣẹlẹ̀ rẹ̀. Ṣó ti ṣẹlẹ̀ rẹ̀. Àwọn lè ti kí mi rí lóru tá tó 40. Bó ló ṣe ṣẹlẹ̀? Ẹ kí gbogbo ẹ ti ọ̀kọ̀ọ̀kan bá ń dákọ̀ yín fún gbogbo ọmọ Yorùbá. Mo kí gbogbo aráalé, mo kí gbogbo ọmọ Nàìjíríà tó ń bẹ lóko àti lẹ́yìn nílé lóko lẹ́yìn odi lágbàláyé gbogbo yín. Orúkọ tèmi ni Èlòkọ́ Màrélù táǹpẹ̀ ní Tìmí Ṣàngó Dàgbàgún lọ Mọdákẹ́kẹ́ general commandant
OPC Fáṣìn tí mo ti jẹ́ ìrù ẹkùn tí mo jọmọ lẹ́yìn ìgbòho sà. ẹ mọ Sunday Igboho àbọ̀nbẹ̀ lọ́tọ̀ bóun náà ṣe kì í mọ́lẹ̀. mo wà ní ọ̀gá mi ló pè mí mo sọ́gbà adìẹ rẹ̀ so wọ́n wá pè mí pé àwọn olè ti dé ọ̀dọ̀ ọ̀hún ọ̀nà ọ̀dẹ yín kọ́ ni ọ̀wà bíi iṣẹ́ òkè mọ́ ń bọ̀ so kò sí mẹ́sìn mo fẹ́ gbé wọ́n á rí i pé ọ̀nà tí màá gbà kó jìnnà kó ju bíi òpónà mẹ́ta sí inú ọgbà adìẹ bíi mo sọ ní pósí èyí tí mo wà mo ní láti gbìyànjú dé. nǹkan tẹ́ yìnbọn sí rèé o ọ̀dọ̀ wọn mo fẹ́ gbé kó n bẹ́ẹ̀ tí mo máa lọ pa ẹ́ o. so mo ti wá gbìyànjú tí mo dé ọ̀dọ̀ wọn àsínú ọ̀gẹ̀dẹ̀ tí mo wà àsáwọn ẹrúkú wọ́n ti wà níbí bẹ́ẹ̀ so mo ti ń pè pé ọ̀gá mo ti wà ní ẹ̀yìn mo ti wà lẹ́yìn kankan so wọ́n ti bò mí mọ́lẹ̀ nìyẹn. wọ́n bò ìmọ́lẹ̀. bẹ́ẹ̀ ni mo sáré. ẹ̀yin mélòó ni. èmi nìkan. irú ìbọn wo lẹ gbé lọ́wọ́ pumping. mi ò tẹ gbé sákàbla mo gbé dání níjọ́ yẹn. bí pé kẹkẹ sá bò ìmọ́lẹ̀ pé àwọn gbé ẹni. bẹ́ẹ̀ ni wọ́n bò mí mọ́lẹ̀ so wọ́n sámi kàn mọ́lẹ̀. ọ̀yìndá wọ̀nyí bá yẹ jùlẹ̀. mi jùlẹ̀ ọjọ́ rí. mo sá dì mọ́ pé àmì tó da sí wọ́n ti ń dín hapun lẹ́kọ̀ọ́. wọ́n dẹ̀ yìnbọn sí yín náà. wọ́n ti bá sá mi hàn yìí kò sí nǹkan kan tó fi ṣe mí. mi á rí i pé mi ò fi yẹn lẹ̀ wọ́n ti sá lọ nìyẹn. á wọ́ èmi àti yòókù á wọ́ mi láti síbi òpó náà yẹn mo fi lẹ̀ o. ìgbà tó wá rí i pé ọlọ́pàá ti ń bọ̀ tó bá ti gbúrò pé mọ́tò ọlọ́pàá ń bọ̀ ní wọ́n gá mi ti mọ ọlọ́pàá ní sáyà lásàmù kan yẹn lẹ̀. ọ̀dà tẹ bá wò dáadáa ẹ sọ̀rọ̀ kan lálẹ́ẹ̀kan tí mo ní kẹ bó lẹ ti mọ Sunday Igboho. bó lẹ ti mọ wọn. mo ra ẹkẹ ni. ọ̀nà tó bá ń wò báyìí wọ́n dá yín mọ̀. àjọ máa pàdé ní owó ọ̀gá dáadáa. bí ibo o ẹ má dàá pọ̀lú kankan o bí ibo. ẹ mọ̀ pé ìgbà tí wọ́n máa ṣe fàájì ní ọ̀dọ̀ àbáyọ tó ń kọ́ mẹkáníìkì lọ́wọ́ bẹ́ẹ̀ni ní alápàtà O2 ọ̀gá mi olómújọ yẹn Vigilante Yasala sọbẹ̀ wá ti máa ṣe fàájì sọ̀tọ́ jámọ́ra nìyẹn bọ̀ síwájú sí náà a bá wà ní travel náà a tún máa pàdé ní ọ̀pọ̀lọpọ̀ occasion. tó bá rí wọn dá yín mọ̀. dáadáa. àwọn fíìmù wo lẹ ti ṣe rí tọ́ pé tẹ bá gbọ́ táwọn yẹn bá gbọ́ fíìmù ẹ̀rọ ọba wọn. ṣé fíìmù pọ̀. mo tó ní mọ̀ pé fíìmù búkú wà lọ́wọ́. mo máa ya fíìmù. fíìmù kọ́ ni mo ń sọ. àwọn fíìmù tó jẹ́ pé tó dé le díẹ̀. bàbá ìjẹ́ ẹnìkan ó pò yìí. bíi ti bo ilẹ̀ yẹn ó fẹ́ ìgbà tá a fẹ́ wọ bí mo wà lóru ìjẹrin ní ìjẹrin. ẹ̀yin nìkan náà lẹ́ẹ̀dí bẹ̀ mú. àwa mẹ́ta ni ṣùgbọ́n àyùkọ̀ wà bíṣẹ́ bọ̀ èmi nìkan náà ní automatic ni wà á. ẹ̀yin nìkan irú ìbọn wọlé gbé dání ẹ sọ sí mi létí ẹ sọ sí mi létí ẹ má sọ̀rọ̀ yín lọ mọ̀ ń gbọ́ yín lọ bàbá mọ̀ ń gbọ́ yín lọ. bí mo ti wá rìn bọ̀ mo kàn mú ìdààmú tẹ̀ mú dání mo ti gbà ṣé ẹ yá wèrè ní. ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o. mo ṣe yá wèrè lọ́jọ́ o wọ́n já rí pé òrì lílé ń tiẹ̀ o òrì lílé ọ̀dà ìpín òrì lílé pé tó ti wà níbí. ok wọ́n ti mọ̀ yín pé olóògùn kan ní. má ti yá nìyẹn. bàbá ni mo fẹ́ kẹ́yìn o ẹ ní o ẹ gbé kámẹ́rà lọ́wọ́ ẹ mo fẹ́ kẹ́yìn o bọ̀dẹ́ wọ̀nyí ẹ mo fẹ́ kẹ́yìn. má ti yá nìyẹn. kí ni mo fẹ́ kẹ́yìn sí. ok kí ni yìí ni ọ̀ya àwọn ọmọ fẹ́ kẹ́yìn wò ṣé kẹ́yìn ẹ bá ti yín o ṣé ọjọ́ tí ń yà ọ̀ya ẹ̀bùn tí ẹ̀ bá yín gẹ́gẹ́ ṣe gbé lọ́wọ́ wọ́n kì í níyàn gẹ́gẹ́ ni kí ló dé. Asaki wà lára ṣe. ok Asaki wà lára kìíní yẹn. bọ̀dà kí ló dé. ẹ fi yan ẹ fi sí mi ẹ fi sí bọ̀dà ẹ fi sí ẹjọ yẹn pọ̀ ẹ fi sí lójú mi. Asaki kẹ. ẹjọ ẹ fi mí sí bọ̀dà.